Àwọn olóbi ọ̀nà. Ìbímọ wa kí o jàre. Kí ipò kú ọdún. Kò sí mi ọmọ ọmọ rẹ bèrè di aláìlọpọlọ aláìníwòrán. Ọlọ́jọ́ ìbí, ọlọ́jọ́ ìbí kò máa yan kò ẹ̀ kí ipò kú ọdún. Jesus. Ọlọ́jọ́ ìbí wa kí o jàre wájú. Ọlọ́jọ́ ìbí wa kí o jàre wájú. Ọjọ́ ìbí rẹ̀, happy birthday to you. Ọlọ́jọ́ ìbí ọdọọdún lárọ̀rọ̀pọ̀. Orí jò pẹ́ láyé, kò má yànkú kéyí, má jáṣe mọ́ kéyí, má jáṣe mọ́ òwe. Wúyọ̀.